Momori ki won. Kimbo ki. Eru o wa ni. Ije so sere onile obini. Ah, hey, bo ba je sa soro. Ile oni leyin, ọdun ninu yin popo, akwa gbeke e ba.
omo olusabi omo gbongbo akala omo wo mu wo mu loro ki omo na mu lo woro omo ro pa gi oro pa pe oro pa gba aguda ori je gbo bi oru gbo ti ko ri je wa ni ma se gba lala e so odun odun yi laye o se temi towo tomo ataiku ba le oro ojojo yo ni sowo ko ma na ja kokoko la ro ta ma le happy birthday to you daddy.